ẹ káàárọ̀ mọ́ ẹ káàbọ̀ sórí ètò ìgbéyàwó ẹ pa rédíò yín o. ẹ ti pa rédíò kẹ́ tó pè sórí ètò bẹ́ẹ̀ ṣe gbé fóònù dání yẹn tẹ́ ń lọ sí di rédíò yẹn ariwo tó máa pa sí mi létí ń bìbà yìí tí n bá gbé sẹ́yìn gangan létí ẹni tó bá pè láti ilé bẹ́ẹ̀ ní fojú tó dáa wò ó. hello. ilé ẹ̀ka ọ̀rọ̀ ọ̀gá wa. bàbá mi ẹ káàárọ̀ sàkílẹ̀ ńlá kọjá sà. ìgbà yẹn ò ní dàrú o. àmín sà. ọpọlọ tẹ̀ ń fi sí ọlọ́wọ́ ní kí ó dàrú láíláí. àmín. àwa èèyàn à ń gbádùn ní ọ̀sán ṣe gbádùn ara yín o. àmín. áńgẹ́lì lọ́lọ́run fi yín ṣe lórí ilẹ̀ ayé ọlọ́run ní kánjú pa yín o. àmín ya Allah. ọ̀rọ̀ kan ni ó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó tèmi náà mo ti pè rí ẹni kí n wá sí ọ́fíìsì bọ̀tọ́lọ́wọ́ kádàrá kí n ráyè wá pẹ̀lú kọ̀míṣọ̀n tí mi náà wá. ọ̀rọ̀ bí inú mi sì ti dùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ nísìnyí èmi náà mo ti rí òdodo ọ̀rọ̀. kílẹ̀ ńlá kọjá bàbá mi kílẹ̀ ńlá kọjá ni kẹ́ ẹ sọ lórí ètò sá. kọjá nínú ìgbéyàwó mi òun náà ní wípé ìyàwó mi ó máa ń jẹ gbèsè pọ̀ ní ìsìn lọ́wọ́lọ́wọ́ ta fẹ́ wà nísìn àwọn gbèsè tó jẹ nísìn mo ti mú kúrò ní báyìí pẹ̀lú ọmọ méjì lọ́wọ́. onímọ̀ wá ní kí god àti bẹ̀rẹ̀ ní ó ti gbà káàkiri àti ẹ̀sìn fẹ́ra ni mo ti ń rí àwọn sáyẹn yẹn àti yíto bí mo ti fẹ́ kò jẹ́ kí n gbé fílẹ̀ pé bóyá máa yí padà títí di àsìkò yìí mo wá tún lè mọ̀ ní ìsìn ó ti wá kọjá bẹ́ẹ̀ ṣe pé ó dà ó ti kó ìlẹ̀kùn sí ìṣòro báyìí ó jẹ gbèsè yẹn tó ṣe pé ó ti wá kúrò ní báyìí wọ́n wá ń fà mí níwájú wọ́n fà mí lẹ́yìn èmi sì ní ọlọ́kadà ní mọ́tò ọmọ òdì náà tó gbé ọ̀kadà ní ọmọ mẹ́ta níbẹ̀ lọ́dọ̀ mi ó kọ́ ọmọ méjì lọ tó ní mò ń bá nísìn bí mo ṣe wá gbọ́ ètò yìí lónìí kí n pè kí ni tèmi náà ó ṣe tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ fún mi ní àmọ̀ràn rẹ̀. ṣé káàdì wà lórí aago yín sàdádà. ó wà méje sà. alàgbà tí n bá sọ fún yín pé kábíyèsí ọlọ́run alàgbà márèjì yín pọ́dún mélòó. ó ti lọ bí 18 years náà. kí ni èjì àkọ́bí yín sà. àkọ́bí mi 15 years ó tó 15 years. ọdún wo nìyàwó yín bẹ̀rẹ̀ sí ń jẹ gbèsè ó tọ́dún mélòó sẹ́yìn sà. ó ti tó ìgbàlá sẹ́yìn àti ẹ̀fẹ́ra ìní àti ẹ̀fẹ́ láti pàdé ara wa ó jẹ gbèsè sí Benin tí ó sọ fún mi fún jẹ gbèsè torí bó ṣe gbogbo sí àti ẹ̀sìn márì ni mo mú wá sí ìlú ọ̀dọ̀ mi ọmọ Kogi state lèmi mo mú lọlé nígbà tí mo mú lọlé tán làwọn èèyàn wá ń pè mí láwọn tó ti mọ̀ mí táwọn á pè mí pé ó jẹ wọ́n lówó mo dẹ̀ confam ó dẹ̀ níbẹ̀ ni kí ló tó ṣàlàyé fún mi mo sáà gbìyànjú mo rí pé mo san àwọn gbèsè yẹn díẹ̀. ìgbà wo ló tún wá bẹ̀rẹ̀ ti ìlú tẹwà báyìí tó tún jẹ gbèsè ń bẹ̀. èyí tó bẹ̀rẹ̀ láti mo wọ́n ẹ̀sẹ̀ hàn sí mi ní bùkọ́ tó bá ti ń ṣe kan tí bá ti ń béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣe kò ní jẹ́ kó hàn sí mi. ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní ìsìn lówó ni mo tó mọ. iṣẹ́ wo ni ìyàwó yín ń ṣe. ó ń tajà ní ẹja ló ń ta. ẹ ṣe ṣé ìyàwó yín kọ́ṣẹ́ kankan. provision ló kọ́. yes sir. ẹ mọ̀ tí màá sọ fún yín lórí ètò alàgbà. ẹ rà sà. alàgbà ẹ ṣe dáadáa. ok sà. ẹ má bínú ẹnu mi ò gbà o ẹ má bínú sá o ẹ má bínú o. ẹ ṣe dáadáa. ok sà. ṣé rí ìyàwó tó bá wu ọkọ ẹ kọkọ ẹ ṣẹ̀sín ìyàwó yẹn ò ṣe dáadáa o. ṣé ẹ rọ́kọ tó bá wo ìyàwó ẹ kó ṣẹ̀sín ọkọ yẹn ò ṣe dáadáa o. ilé ẹni láti jèkúté onídodo ó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà o. bẹ́ẹ̀ ni bàbá. ẹ gbọ́ tèmi sà ẹ̀yin lè ṣe dáadáa. ẹ̀yin lè gbá wájú lè gbẹ̀yìn lè gbá pàtó lè gbá apá òsè. ẹ mọ̀ jà tanra wa bàbá mi kò sí ẹni tó wà láyé tí ológun ti ń gbé bọ̀ láti lé wọn kó tó di pé wọnú marriage náà. ọkọ ní tiẹ̀ ìyàwó ní tiẹ̀. ìwà tí bàbá rẹ̀ wù ṣé kò ní kẹsàn-án ni nílé ọkọ tó lọ bí bàbá rẹ̀ fìyà jẹ ìyá ẹ̀ ni
ṣé kò ní kẹsàn-án ilé ọkọ tó lọ ni ìwà tí ìyá rẹ̀ wù bóyá ìyá rẹ̀ dorogún ó dà àwọn orogún láàmú tóun náà bá délé ọkọ kọ́dà kọ́kọ́ ẹ̀ mọ́ fẹ́ yàwó lé ọlọ́run dé àwọn kan sínú ìrìn àjò gbéyàwó yẹn tí wọ́n ó jẹ orogún fóun náà ọlọ́run ṣíwọ́ ọjà sọ fún èèyàn bàbá yẹn fọ́nì gan-an ẹni tí ìfẹjọ́ ṣègbè ni ọkọ tí ń gbàdúrà lókè ìpẹ̀láyé wà lẹ́wọ̀n ní rìsọ́ọ̀tì kankan ọlọ́kàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni pé ń yẹ̀yẹ́ ọ̀dà nǹkan kan mọ̀ ọba kọ́ ọ lọ ọ̀dọ̀ wòlíì ọgbọ̀n ìyẹn tí ń ṣe ni màá ṣe iye ẹ̀san bàbá tàbí ìyá rẹ̀ ló ń jẹ yẹn. ẹ mọ̀ jẹ́ ń tàn yín sà ẹ tún gbọ́kàn sí gbogbo obìnrin kọ́ ló lè ṣòwò gbogbo obìnrin kọ́ ló lè ṣòwò ẹ mọ̀ jẹ́ ń tàn yín. ṣé ẹ débi tí mo bá yín sọ̀rọ̀ yìí ṣó ti yẹ yín sà ọlọ́ọ̀bá tẹ́lẹ̀ rí torí mi ò mówó kan lèèyàn ná ń tèmi àti last card mi kò dàálẹ̀ ni wọ́n á ní prince lówó dání èèyàn tọrọ ẹ̀bí tẹ́gbẹ̀ ojú rí ọ̀tá mi. kéèyàn wá ní wá taṣọ ń gbági ní ìsìn ọlọ́ọ̀bá tẹ́lẹ̀ rí kò sí yẹ lè fún mi ẹ fún mi lóṣù mẹ́ta àtọ́jú owó àtẹ̀jẹ̀ èmi ò ti ná tán tèmi kì í ṣèpè. àwọn kan wà bẹ́ẹ̀ wọn mọ̀ yàtọ̀ láàrin capital àti profit lóyin ṣé mò ń sọ̀rọ̀ wọn mọ̀. ẹ bá nírú ọkùnrin bẹ́ẹ̀ yẹn lọ́kọ kò tún mọ orí tọ́lọ́ ń ṣe fún un kò mọ̀ wàhálà kò mọ̀. alàgbà ẹ bá ti jí kóbìnrin lọ kọ́ iṣẹ́ ọwọ́ ẹ bá ti jẹ́ kó lọ kọ́ iṣẹ́ ọwọ́ ẹ ti wà ní marriage ń sin now almost 20 years 18 years in marriage ẹ ti lọ 2 decades bẹ́ẹ̀ yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ ti mọ̀ pé ìyàwó mi kí ló lè ṣe kí ni nǹkan tó lè ṣe òwò wo ló lè ṣe iṣẹ́ ọwọ́ wo ló lè kọ́ ẹ gbọ́dọ̀ study ara yín dáadáa. ntẹ́ ẹ̀ bá ti ṣe pẹ̀lú obìnrin yẹn nìyẹn lóòótọ́ ẹsẹ̀ mọ́ bá san gbèsè kẹ́ ẹ ti san gbèsè ẹ dá ìkan kó ti sú yín ó possible bẹ́ẹ̀ tí nǹkan máa ń sú yàn kò wá yẹ kẹ́ ẹ wá rìnrìn àjò yẹn débi pé obìnrin yóò kún un lé pẹ̀lú ọmọ méjì nítorí gbèsè kò yẹ kó rí bẹ́ẹ̀ wà láyé. bàbá ọwọ́ ìyá rẹ̀ ló ti wá ló mú kọ mọ́ sí ògbà kó lọ ó kàn sàdédé gbẹ́rù ni. kí ni ìyá ẹ sọ. ọ̀dọ̀ bàbá rẹ̀ gan ló pè ló pamọ́ fún mi bóun lọ ó dẹ̀ pé bàbá rẹ̀ pé tọ̀ bàbá ọmọ yín tóun bọ̀ lọ́dọ̀ yín wọ́n dẹ̀ níwọ̀n àti òjò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. méjèèjì tí mo kọ́ ti kọ́ bàbá rẹ̀ ni mo pè ya rẹ̀ torí ìwọ̀n àti ìyá rẹ̀ wọn jọ sí pọ̀ mọ́ àti bàbá rẹ̀ wọn jọ sí pọ̀ mọ́. ni mo pè ya rẹ̀ pé ẹ dákun lórí ọmọ yín sọ pé òun lọ sọ fún yín kóun travel wọn ló sọ fún wọn mo ló sọ pé òun lọ wọn ní kò tí ì sọ mo sọ pé òun bọ̀ lọ́dọ̀ wọn kóun tó sọ fún wọn. tọ́ wọ́n wá bí mílíọ̀nù pé mo ló sọ pé òun lọ sọ́dọ̀ bàbá òun pé mo ti pé bàbá rẹ̀ pé bàbá rẹ̀ ní. ẹ lò sà níbo lobìnrin yẹn wá níbo ló wà ń sìn. ọ̀nà Kwara ló wà kódà yìí mọ ìlú tó wà gangan báyìí mọ. ẹ mọ tó ṣẹlẹ̀ alàgbà màá gbàdúrà kan fún yín ẹ dẹ̀ ṣàmì dáadáa ìwọ tó dẹ̀ wá rúpò kan báyìí lọ́wọ́lọ́wọ́ bóyá ara ni ẹ́ o lánìtó àtàníṣẹ́kù ebi ń pa ẹ́ o wà nù gbèsè ìgbéyàwó rẹ o wà settled gbogbo ẹ̀ ṣáà lọ lọ́tún lọ́sì gbọ́ tèmi dáadáa o gbọ́ tèmi dáadáa o gbọ́ tèmi dáadáa o ọlọ́run mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ mọ̀dí tó fi ń ṣe o n tó bá ní o lè fún yan o ọlọ́run ń pèlò ẹ sílẹ̀ fún bí tó mú ẹ lọ lọ́jọ́ iwájú ni o ò lè bàbá yẹn kú kò pọ́síbù o tó bá ti nígbàgbọ́ nú ọlọ́run aṣẹ̀dá tó o dẹ̀ ń bẹ́ẹ̀ ọlọ́run ṣe kí ni ó ń try láti jẹ́ kí ọpọlọ rẹ kó gbé àwọn nǹkan kankan kó tó di pé o débi tí òun mú ẹ lọ ni. bàbá mi ìtẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí sà ṣé ẹ gbọ́ sà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ mo ti là kọjá rí orí afẹ́fẹ́ mo wà yìí màá kàn wo àwọn èèyàn tó bá pèsè orí afẹ́fẹ́ màá ní àṣẹ tó lọ́n bá ń fi àwọn kankan dẹ̀ láàmú nú ayé lọ́tún lọ́sì àṣẹ ọlọ́run mọ ibi tó mú ẹ lọ ni. tẹ bá rẹ̀ lómi tí ò lọ́rẹ̀ẹ́ tí ń lo solo life tí ń bá gbèsè ayé ẹ̀ káàkiri ayé ló kọ bẹ́ẹ̀. sà alàgbà ẹ̀yin ni kẹ́ ẹ gba wájú kẹ́ ẹ gbẹ̀yìn kẹ́ ẹ gba gbogbo ẹ̀ àṣírí ìyàwó yín ò gbọ́dọ̀ tú wọn ò gbọ́dọ̀ bá yín gbọ́n ta pé ìyàwó yín kò ń lé nítorí gbèsè ẹni tó bá jí ọkọ gbogbo iṣẹ́ pátá ló yẹ kó lè ṣe tó bá ti legit
kí àṣírí ìgbéyàwó ẹ lè bá a bò. Àdúrà mi wá lélẹ́yìí kọ́lọ́ tí wá dé ká ṣe fún obìnrin tí ó mọ̀ ọ́. Torobìnrin mi ò ní mọ̀, wàláì kò ní mọ̀, kò ní mọ̀, ìyẹn ló wà kílìn jù. Kó o ṣe nǹkan kóbìnrin yẹn má mọ̀ ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí àwa tá a jẹ́ ọkọ yín ṣe nǹkan ẹ má jà tanra wa, nínú ìrora la ti ń ṣe nǹkan yẹn fún yín. Kẹ́ ẹ má bàa sọ pé ẹ ṣe ọkọ fẹ́ lókè ìpẹ̀ láyé ni. Àmọ́ tójú wá rí ká tó mú 1 naira 2 naira yẹn jáde. Ẹlòmíì ní jù bẹ́ẹ̀ lọ tí wọ́n rò pa wá nìyẹn kò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ. Kò sí ìgbéyàwó tí ò ní tiẹ̀ tó ń ró mọ́ra. Kò sí perfect marriage. Ẹ má sọ tiẹ̀ síta ni wọ́n rò pé wọ́n lógun tiwọn. Àwọn kọ́tà máa fi wọ́n ṣe yẹ̀ pé àwọn eléyìí ń fi ayọ̀ pọ̀ lọ́run lára. Tó bá mọ tèmi ń rún mọ́ inú ilé èmi àtọkọ mi, ọlọ́ọ̀bá tẹ́lẹ̀ rí òní kó rẹ̀ tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. Wàláì bó ṣe rí nìyẹn sà. Kò sí perfect marriage níbo ti fẹ́ rí. Ẹ gba wájú ẹgbẹ̀yìn kíyàwó yín padà sínú ilé. Ẹ bá a ṣẹ́ di aago kan òru ká ẹ lè bá a san gbèsè yẹn. Ẹ ṣe é. Kẹ́ ẹ wá kẹ́ ẹ pè jókòó kalẹ̀ kẹ́ ẹ ṣàdúrà fún ìyàwó mi. A ti ń dàgbà náà. Bóyá kò fẹ́ kan lọ kọ́ṣẹ́ kí n rárin iṣẹ́ fún ẹ. Sójú máa tì wọ náà ni ojú ń tèmi náà náà. Kẹ́ ẹ bá sọ̀rọ̀ yẹn nínú ìfẹ́ sà. Ilé yín ò ní dàrú o. Ilé yín ò ní dàrú o. Ilé yín ò ní dàrú o. Ẹ kú kalẹ̀. Ẹni tí sọ ló gọ̀ọ́rọ̀.